Joe Sagi, Central CBA Secretary, Bobo Diaraba. My name is Alhaji Munzali Badame Yaje, the youth leader in Diaraba Cultural Committee, and PRO is on three in Diaraba. My name is Alaba Ayodele, Chairman of the One CBA in Diaraba. Social Secretary in Zone 3. My name is Yadi Ayade Shibuade, Vice Chairman, Zone 3. My name is Tijani Tajudin. I'm the one of the youth in Diaraba. Thank you. Inu mi dun pupo ni nkan ti a ri ti Mr. Honorable Bangboye to se fun wa. Ati iru eleyi ni o. Gbogbo chairman to tin je won ko ma to wa to bi. Alhamdulillah. Adupa inu wa dun pe eleyi to se. A de mo pe nkan to da. To da ti si wa le fun. Amo ko ma tu wa si. God bless him. Thank you. Thank you very much. Awon gan na ready lati ran won lowo. Development ni o. Ara lu tu lopolopo adu adu go ma se olohun fun won se o bangboye lekan si o bangboye lekan si.